Hello everyone, welcome to Toyeen Talks. Enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Play if that is what the Karimo wants to play out, because I would like bring it out, because that moment another petition will now come up against him. Wá ṣe gbogbo rọdọrọdọ ẹ ṣe pálapàla ẹ ṣe kini kan wá ní èmi tí bá ní nǹkan máa gbé jáde bó ṣe títí nìyẹn oní petition tí mo kọ lọ pàǹtí petition yẹn lọ fi wá gbé àdúrà àti dàmọ́lánsìn ṣé wọn padà dáhùn sí tó o bá ti lè put pressure on what you are doing ìtúnu mi ṣe dùn ní pé pàǹtí yẹn pàápàá eventually ṣé wọn padà wá dáhùn sí petition yẹn àbí wọn dáhùn sí wọn lè má wá ṣe tán o wọ́n dẹ̀ tún lè padà ṣe tán because tí president bá pàṣẹ pé òun fún yín ní 3 days nǹkan táwọn tí wọ́n kọ fún international security kọ́ ẹni kẹ́ lọ ṣe wọ́n máa ṣe lórí eré yìí tí ó bá ṣe nu wọn ń padà ó ń bá lọ ni. wàá mọ̀ pé spirit Mohbad ń jà ìwọ ń parọ́ fáwọn èèyàn pé òun jà fún justice wàá ṣẹnu bí ẹnu àtẹ ọ̀run lásán orí TikTok. tí Yomi Fabiyi bá kọ petition wọn ní ó lọ jí petition Olúwọlé ni àwọn ọmọ ọ̀ràn kíran gbàtẹ́ pé jìbìtì èmi lọ mú petition èmi lọ mú stamp ọlọ́pàá wọ́n máa arrest Yomi ní pàǹtí yẹn mo ti lọ bí wèrè mo ti fẹ́ lọ́pàá wọ́n lọ gbé voice kìíní kan jáde mo ti lọ bẹ̀ dáadáa at the end of the day ẹ̀rí sí lady bá kọ́ta ẹ fẹ́ ló gbà pẹ̀lá gidi dandan ní kẹ́ ṣe show ni ẹ fẹ́ sọ̀rọ̀ ayé di presenter ẹ mọ mínítọ̀ ẹ mọ nǹkan tó ń jẹ́ ni ṣé nítorí ẹ̀rọ kó bẹ́ẹ̀ náà mo ṣe easy tí ó bá ń ṣe kó bó ṣe jẹ́ ni kéèyàn tó lè pè mí pé kí n wá sórí TV station wá sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n á ti pè wọ́n á ti book appointment àtúnṣe ìyẹn mọ́ ọ lọ́wọ́ mo wá ń lọ sí platform mo ń dá yín lóhùn ẹ má máa mistake here o these are not presenters this is a forum tá fi ń jà fún justice so ẹ bá rí mi lẹ́niwẹ̀ kò ń ṣe media house and these people are not media àjọ ń ṣeré pákàkiri lórí app yìí ni láàrin ara ta dẹ̀ ń ṣe justice for Mohbad ni other blog àbí other TikTok account bóyá kìíní kan pẹ́lá kìíní ẹ bá mi ń bẹ̀ ṣẹ́rí mi kí n bá ní artist gan máa ṣe TikTok àwọn yẹn lóye kí n máa ṣe ká máa ṣeré pa lè bá mi bẹ̀ kí n lọ bá máa ṣeré kò ṣe pé tí n bá send request ọ̀dọ̀ wọn ní gbé mi sókè ó kó wíwùn gan Ìyábọ̀ gan kó wà live kí n débẹ̀ kí n tẹ request àwọn báyìí pé ayé àkọ́kọ́ ṣe gbùrùgbùrù ẹ̀jẹ̀ bí báàgì méjì àkọ́kọ́ kúrò lára ẹ̀ pé for real ṣé Yomi lélẹ̀ nítorí kéèsì bàbá Ìjẹ̀ṣà mo make sure pé DNA lè mo sọ mo rẹ̀ kọ́ sórí péjì mi fún Ìyábọ̀ pé Ìyábọ̀ I have no problem with you mi ò fẹ́ ní tó máa gbé mi àti ẹ papọ̀ títí àfi tí bàbá Ìjẹ̀ṣà bá jáde that is integrity ṣé mo yẹ ibi tó ti pè mí sí ni tó yẹ kájọ wà mo ní no ní ilé dalẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà bá jáde mo rí kó jáde tán because ohun tẹ́fẹ́ náà lọ sẹ́wọ̀n gbére ní ẹ̀ṣẹ̀ tí ó ṣẹ̀ tó bá ti padà jáde ó máa jáde November yìí tẹ́ bá fẹ́ sẹ́tù èmi àti àwọn aṣèwà gbé pé ẹ̀yin obìnrin jẹ́ ẹ ti rìn wèrè ẹ ti rìn dàrú ayé ọ̀rẹ́ dà face mo dá face mi gbóyún ẹ̀rọ bójú lásán ni ìyẹlé iṣẹ́ amúgà yẹn sọ̀rọ̀ pé kéèsì bàbá Ìjẹ̀ṣà do you know what it takes to get in that little stuff. Bàbá Ìjẹ̀ṣà tó ti pín ẹran ẹ̀ tẹ́ bá mọ ẹni tó wà ní ẹ̀yìn kéèsì bàbá Ìjẹ̀ṣà tó ní kọ́ lọ bóun sẹ̀tì ẹ̀ ọ̀bù kọ́fì àjẹ́ nítorí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ gbogbo ariwo máa sọ gbogbo ìlú wọn máa dàrú ni. iṣẹ́ ìdàbọ̀ àwọn Ìyábọ̀ yẹn ló wà ní kéèsì àbí princess ló wà ní kéèsì bàbá Ìjẹ̀ṣà gbogbo àwọn ilé ẹ̀ mọ̀ nǹkan tó ń pè láyé mo débi tán ẹni tó sẹ̀tì bàbá Ìjẹ̀ṣà ọ̀bù gan wọ́n padà jẹ́ nítorí okó wèrè tú wọlé síbi yes èmi ò ṣàfojúdì gbogbo ọ̀nà tẹ́gbẹ́gbà yẹn ti pọ̀ jù ẹ̀ṣẹ̀ tí ó bá ṣe ẹ̀rùn bá Ìjẹ̀ṣà yẹn náà ó wà lọ ẹ̀wọ̀n gbére tí ò ní jáde mọ́ láyéláyé it's wrong so ẹgbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ ọlọ́run máa fi ṣe ẹ̀ṣọ́ wa mi ò ṣe ohun tó bad mi ò ṣe ohun tó ṣe kíní I'm a justice fighter and I stand by the truth kéèyàn kan máa rò pé jẹ́ n fi owó kan máa fi destroy Yomi ẹ jẹ́ ká sọ pé ń bèrè àbòsí tẹ̀ ń ṣe náà ni pé understand difference pé tó bá jẹ́ pé it's even absurd kí NGO kó tẹ́rí sírú kéèsì báyìí tí ó dẹ̀ ṣe pé capital ti wà nílẹ̀ tó fẹ́ fi ṣe kéèsì ṣé mọ̀ pé kéèsì là ń ṣe ni àwa fẹ́ nídìí tàbá fẹ́ ra pátá pupa àbọ̀tà afẹ́ ra pátá pupa wá dáwó kílẹ̀ yẹn
tó bá tún yá a bá fẹ́ ra shingom a fẹ́ ra shingom àbọ́ta àwọn ìtí àwa tiẹ̀ wá béèrè owó ẹ̀ nǹkan tí ẹ̀ dẹ̀ ní tà ń ṣe kí ló tẹ̀ sọ pé à ń bo ló ti rówó yẹn kí ló tẹ̀ bẹ̀rẹ̀ accountability pé a dáwó fún ẹ ò dẹ̀ ń ṣe nǹkan ṣé ó yẹ kẹ́ńjì ó bá béèrè owó kélekèle tó bá fẹ́ ṣerú kéèsì ńlá báyìí ó dà yẹn kí bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ń sìn kó fẹ́ tẹ́lí sí kéèsì kó a máa béèrè lọ́wọ́ àwọn tó jókòó tí ẹ pé a máa tún ṣe kí náà lẹ̀ dáwó no but mo wò pé I just have to ẹ ti dáwó lọ síbi kan mo ti mọ̀ pé ẹ̀rọ níbẹ̀ ẹ lówó yín hàngì sí mo wá ń fi report yẹ mo ń ṣe kéle ẹni tere èjì tere ibẹ̀ làwọn kan tún jókòó ó wá ń béèrè owó because they don't understand ó wá ń béèrè owó ṣé ẹmọ kan ẹmọ kéèsì tó wà nílẹ̀ yìí ẹ kàn pa get it from my bag get it from my bag get it from my bag ṣe àròbí kọ̀fẹ́ fún kọ́kọ́ gbé justice lẹ́nu you face the government you face the DPP you face the police you face the people that kpai Mohbad and they will keep frustrating inú ẹ̀ lọ́mọ tí ma fẹ́ gbé Yomi inú ẹ̀ lọ́mọ fẹ́ wá ẹ̀wọ̀n síbi náà lẹ́sẹ̀ ẹ̀rọ bẹ́ẹ̀ tó fight for justice ọ̀hún gbé orí Yomi Hamzat ní ẹ̀mọ́ ìgbà tó gbé ni kó wa máa ṣàkáǹtì fún ìgbà tó gbé òun yẹn o òun ọ̀sán òun plane o ìdọ̀tí nìyẹn náà ìdọ̀tí nìyẹn but majority are not informed wọ́n béèrè owó wọ́n òkú yẹn máa fi disgrace mi màá máa fọ́ fún yẹn tí bá ti béèrè tẹ́ bá ti dá màá máa wò ní mọ̀kọ́ lọ́run tó máa ṣe mo ti tẹ́rí sí nìyẹn kí wọ́n á nítorí pé ọ̀dà ó fún àwọn lọ àwọn tí ò ní mọ̀ lọ́rùn pé kì í wá is it coming go and take up the job kẹ bọ́ síta kẹ face wọn offline kẹ máa ṣe kéèsì lọ fúnra yín one on one kẹ á máa face without a budget without fund available àfẹ́ ṣe ordinary press conference wọ́n á ṣẹ̀dáwó press conference ẹyọ kan tàbá ti parí yẹn wá rí pa parí ó ti ṣe yẹn ó ṣòwò wa dáadáa kí lẹ ti fẹ́ ṣe next ẹ̀ tí wàá bọ́ta sọ. We just have to continue to fight. Mo ṣe wà bí nsìn mi ò wẹ̀ mi ò ṣe anything aṣọ tó wà lọ́rùn mi aṣọ tí mo. táwọn yẹn ṣe máa rí NGO in serious action so ohun tó bá dé báyọ̀ láti ọ̀nà àìsàn tó bá ṣe ni lọ́mọdé ni ó wá fi rẹ̀ ṣẹ̀ sí ni but ẹ jẹ́ kó wà ní àkọọ́lẹ̀ o if we survive this know that we paid our dues as an NGO. Know that we paid our dues and I paid the dues by sacrificing my integrity, my image, my reputation, and my life. If we survive it, because I have never told anybody I might survive it, or oh sure we might survive, or sure we may survive, or we're alone in here. But if we survive, and then we move forward, and that is the price to pay for trying to do something better in the society. So kéèyàn kan máa jókòó lórí nǹkan kéékèèké tá à ń ṣe nígbà tó bá sọ pé òkè nǹkan èèyàn kan lè lọ́fẹ́ ṣe nǹkan lè lọ́fẹ́ ṣe ó yá àwọn ìta tí wàá ṣe bíi mẹ́jọ mẹ́wàá tó jẹ́ each of them run into millions upon millions. Ẹ ṣe wo pé mo ní that's how an NGO operates ẹ lè fẹ́ tẹ́bá ní fund fún nǹkan ẹ fi execute ẹ ṣe lè everything is to achieve results ṣùgbọ́n gbogbo wọn ẹlẹ́wọ̀n wọn ìwà wọn ò dá wọn dánú ẹbí wọn dánú ilé wọn tún dórí justice for Mohbad nǹkan dọ̀tí èrò dọ̀tí yẹn náà lọ́ máa gbé wá just to bring their children down ọmọ yín gbọ́dọ̀ máa tẹ́rí sí nǹkan báyìí nǹkan kú báyìí kó jẹ́ pé nǹkan ọ̀rọ̀ kéékèèké àwọn nǹkan tí ò tiẹ̀ make sense lẹ́fẹ̀ẹ́ fi bring it down kírun yẹn wá jókòó bá wa fi wojú ojú awé òbu ẹ̀gọ́ láti lẹ̀ mọ́ di ẹ̀yìn ẹ̀ alóhùn sójà Amẹ́ríkà ṣé èèyàn gidi lẹ́pẹ̀ yẹn gbogbo èèyàn wọ́n á ṣe nose ring tíntírín síbi mú báyìí ó ṣe èyí tó fẹ́ bí gbà tó yẹ kó wọ́n gbé lámbébé símú irú ẹ fẹ́ máa sọ̀rọ̀ ó ń sọ̀rọ̀ nípa justice ó ń sọ̀rọ̀ nípa kíní kan ó nímọ̀ you have no knowledge you will be coming to be saying no. gbogbo àwọn lámbébé tó ti dógun yẹn ẹ mọ̀ àwọn lámbébé tó máa fi ń to kíní ńlá àbáta fúláwá pé àwọn ata ti àwọn tòmátò ẹ̀ṣà ó gbé yẹn sí mú ó lóun ṣoge ní àwọn wà lamẹ́ríkà kó rí bẹ́yẹn bí àwọn tó wà ní tọpá àbí tó wà ní Libya tó ń ṣiṣẹ́ aṣẹ́wó so it's preposterous ẹ̀wọ̀n nǹkan kékeré ta ṣe mo rò bí a bá ṣe lọ side peace ó máa understand wọ́n ṣàwà kò ṣàṣubú kò ṣàjábọ́ ẹgbò tá lára kọjá ibi tí mo wà ń sìn kí tó gbọ́mọ mi kúrò bí tí mo wà pẹ̀lú bí tí mo wà tá ló mọ̀ bí mo ṣe ń jẹun mo ṣe ń mú bẹ̀ so that one máa ṣe bọ́tà bèrè lọ́wọ́ yín kò yẹ yín màá bọ́tà bèrè ó yá o mo fẹ́ gbọ́mọ mi sá lọ o bí báyìí mo fẹ́ lọ o ó yẹ dáwọ́ ẹ̀ fún mi o mo fẹ́ ṣe báyìí o ẹ wo kẹ́ló mi sọ̀rọ̀ jàre ta ló bèrè lọ́ọ̀kan tó fẹ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn wọ́n ti lọ. all right o. ẹjọ ṣé anybody fẹ́ béèrè question lọ. ọ̀gbìn Yomi ẹ má bínú kí ló fa ọ̀rọ̀ yẹn because mo rántí pé ti bínú bọ́lẹ̀ lọ́jọ́ yẹn kí ló wá pa tó jẹ́ pé ẹ wá padà wà involved again. ṣé mo kígbà tí mo ti bínú bọ́lẹ̀ yẹn
tí mo ti rí i pé Bẹ́ẹ̀ sà. àbòsí ti ń wọ̀. With due respect to Mr. Chairman, apá abẹ́yẹn mi wọ́n ń ṣàbòsí. He acted like a father and a leader. He was humble throughout. Sọ̀rọ̀ gbéraga ń bẹ̀. As a matter of fact, when he was even trying to convince me, I even like no. In tó funny jù ni pé when they even came as at that time, Toto's initiative group call again. Mo tún bínú bọ́lẹ̀, mo tún yọra mi kúrò ń bẹ̀. And I shouted him up at má bínú Mr. Yomi sẹ́ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí ṣe kí ni àbí ṣe ká máa lọ mo ní rẹ́dí láti sòótọ́ fún máì. He is trying to give me excuse why he did what he did. Mo ní báàlẹ̀ ṣe máa gbé blame kúrò lórí ayé báwọn kan ló tì yín kẹ́ ṣe nǹkan against mi. I don't want to hear that. Àgbàlagbà ní ẹ̀yin lẹ ṣe tánà dí mi. Báwo ni mo ṣe NGO ẹ̀ mọ̀kàn tó ń pè tán NGO mo ní situation èèyàn shut me up mo ti face ọlọ́pàá mo ti competition lọ síbi kan mo ti ṣe gbogbo ẹ̀ mo ní mo fẹ́ ṣe press conference lé lórí to get more results kí tó wí kí tó fọ ẹ̀ ti ṣe press conference mo ní kí tó wí tó fọ ẹ̀ ti tún ṣe lẹ́ẹ̀kejì èmi tí ọ̀rọ̀ kàn gan mi ti ṣe ẹ̀yẹ kankan mo dẹ̀ ti mú déètì síwájú ẹ fẹ́ bá ṣe ọwọ́ yàn jẹ́ nìyẹn náà mo ní at the end of the day mo dẹ̀ tún sọ̀rọ̀ mi ìbú yín ẹ wá ṣe lẹ́ẹ̀kejì ẹ ní you are disappointed in Yomi police in Panti invited Yomi Fabiyi he didn't come. Who told you I didn't show? Who told you I didn't respond to them? Money, I have to play the voice note of me and the officer. Mo ṣe engage ẹ. Mo dẹ̀ dá lóhùn mo ní ṣé n ta fẹ́ bèrè lọ́wọ́ mi nìyẹn tẹ fi ní kí n wá ṣóhun láti yanjú yìí. So can I go and face my own preparation? Torí mo ní press conference on the 15th. Gbogbo ayé dẹ̀ lórí pé n tẹ́mi ń ṣe yàtọ̀ sí tẹ́yìn ṣe kí n tó set up kí n tó ṣe gbogbo ẹ̀ nínú Radisson a set up mo kúrò bẹ́ẹ̀ bí 4 a.m. lóru. Ìgbà tó máa dago mẹ́jọ mo ti débẹ̀ padà. Èmi dẹ̀ mo tún máa sọ̀rọ̀ kò sẹ́nibọ̀dì tó wà ń bẹ̀ pẹ̀lú mi tó bá mi set up yàtọ̀ sí one of my volunteers tó wá láti Èkìtì ìyẹn gan fi mí lẹ̀ ń bẹ̀ gan ni nígbà tó rún kún wọn ni sà ẹlẹ́mi o wọ́n tó gbé lọ sótẹ́ẹ̀lì mo ṣe kí ni mo fèsì títí tó mo rí pé gbogbo tí mo fẹ́ ṣe ó set because I don't want it's public fund I must not waste the money wọn ò béèrè tó bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ mi but we must have a standard because international journalists are coming. Mo ní sọ wá ó dẹ̀ bẹ̀rẹ̀ sí give excuse pàtó ọ̀dẹ̀ sọ mo dẹ̀ bínú bọ́lẹ̀ wọ́n dẹ̀ tún kí n padà sẹ́ kí n jọ ká yanjú ẹ̀ kiri kan and because the man Mr. Pierce kò wá bá mi pé olówó lòun mi ti ẹ̀rántí pé o ti gbà pé òun gan ló sọ fún mi pé òun fẹ́ gbowó Netflix sílẹ̀ mi ti ẹ̀rántí cause ká ní mo ti ẹ̀rántí màá tẹ̀ sọmọ́ ọ̀rọ̀ ńgbà yẹn ó kọ̀ wá ní ó ní ọmọ Ṣómólú yẹn lọ́ fi wọlé sí mi lára bóyá wọ́n wá lọ sọ pé kọ́ ló wá ní o tó náà mọ̀ pé ẹni ti Ṣómólú I always respect it mo ti ṣe p honourable tó represent Ṣómólú ní Lagos State House of Assembly so kò sí mo yẹ fẹ́ gbọ́ téèyàn kan máa dárúkọ Ṣómólú ti máa bójú onítàn jẹ́ and èmi náà ti láwọn ẹ̀gbọ́n Ṣómólú tó ti help mi rí dáadáa tí máa ní crisis tó máa bá mi dá sí mo dẹ̀ tún cite instance yẹn fún wọn ní meeting yẹn pé even current chairman Ṣómólú lọ́wọ́lọ́wọ́ yìí kò tí ì jẹ́ chairman gbà yẹn ó wà ní Canada gbà yẹn ó dẹ̀ help mi ó dá sọ̀rọ̀ mi mo ní so báwo ni mo ṣe wá gbọ́ tẹ́ máa dárúkọ Ṣómólú ibi tó bí mi sí inú Ṣómólú local government gan ló bí mi sí tí máa ṣe wá gbójú kò mọ́ ní so ẹ ti fìyẹn ní 50% lọ́wọ́ mi. Let's go back in bí tí àwọn èèyàn ti ń gbọ́ wa tẹ́lẹ̀ ká lọ resolve káyé mọ̀ pé kò ń ṣe pàṣẹ nǹkan àbòsí o kọ́ má kọ́ rí pé Yomi o ó ti ń bá African TV sọ̀rọ̀ wọn mọ̀gbà tó bẹ̀rẹ̀ sí ń bá sọ̀rọ̀ ẹ jẹ́ ká padà lọ let's do the right thing bẹ́ẹ̀ ṣe ṣe ń bì you go and apologize then I will respond with my own apology. ṣégbà tí irú African TV yẹn at least àgbàlagbà ni tó ti kọ́kọ́ apologize tó sọ̀rọ̀ tó dáa ṣé mi ní fọ̀rọ̀ ó ní ẹ ṣáà rí pé Yomi apologize ẹsẹ̀kẹsẹ̀ kò tiẹ̀ sọ pé African TV lọ́wọ́ kọ́ bẹ̀bẹ̀ ẹ wo orú àwọn manipulative terrible demon tẹ́ ń bá deal ó ní ẹ rí pé Yomi sáré ṣe apology ó tún bẹ́ gbogbo èèyàn mo ní can you imagine so kí n ṣe gbéraga lẹ́yìn ìgbà yẹn kò dárúkọ pé iye báyìí lọ fún wọn máa fún Yomi o kò ní iye báyìí lọ fún ó ní ṣe mọ̀ pé owó máa ti ṣe kinní kan which money. Even when they asked me to list my expenses money èmi o expenses tó ní receipt lè máa múlẹ̀ àwọn èyí tí mo fọlọ́pàá lọ́wọ́ tí mo ṣe wá I can't put it down mi ò ń jẹ́ nǹkan tí ò bá ti ṣe tèmi and I don't want a situation whereby I say ó lè jẹ́ ẹ̀rọ ló ń pa o mo ní so these are the ones ẹ wo evidence lélẹ̀ kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ ẹ wo receipt ẹ wo remarks ẹ rí orúkọ Larry bẹ́ẹ̀ Larry Amodia arrest Larry Amodia kìíní kan gbogbo ẹ̀ ló wà ń bẹ̀ mo ní so what are we talking about n ta ṣe padà wá nìyẹn ta fi settle ẹ̀ that was just it any other question I don't know if I've answered you but n tó ṣẹlẹ̀ nìyẹn.
yes sir ó ti yé mi bẹ́ẹ̀ yẹn sìn bọ́ nǹkan tí ò yé mi ni pé ta ló wá rìkọ́ọ̀dù láàrin yín sà ta lọ dalẹ̀ tó wá rìkọ́ọ̀dù yẹn irú ẹni tó rìkọ́ọ̀dù yẹn yẹ kí ọjọ́ àgbẹ̀. irú èmi ń sìn wọ́n tọ́ mi láti léèrè tó bá jẹ́ pé wọ́n kọ́kọ́ fi ọ̀rọ̀ yẹn sílẹ̀ pé nobody should record I am saying ó ṣiṣẹ́ ṣe mo lè sọ pé okay it could be anybody but any meeting tó bá lọ tó bá sọ pé this is a law or this is a pre-warning tó bá ṣe nǹkan against them it's a verbal agreement and it's binding so whoever recorded has committed a crime because you have infringed on the rights of other people and also on a standard and premeditated instruction. So whoever recorded àárín wọn ló máa jẹ́ because Ọlọ́run ní jẹ́ ẹni nǹkan tó máa gbé mi lọ sọ́dọ̀ ọdún Karimo yẹn mọ́ ẹni ìkíní kẹ́bẹ̀ ìkejì kẹ́bẹ̀ ìkẹta ò gbọdọ̀ kẹ́bẹ̀ ó ti ní kọ́ mọ̀ sọ torí mi rí ibi téèyàn máa lóun jẹ army tẹ́nu ẹ̀ máa jò bẹ́yẹn eléyìí kọ́ máa dáná sọ Amẹ́ríkà ni. ṣó ti yín ṣe understand so èmi ò mẹ́ni tó rìkọ́ọ̀dù nu wọn èyí tó bá rìkọ́ọ̀dù kọjọ lọ máa rán èmi ò sàn kan tó bá dín bẹ́ẹ̀ kò sí ohun tí ò sí tó bẹ́ẹ̀. tó bá yẹ kí Mr. Pierce yẹn wà nù mítì yẹn iṣẹ́ tó lè ṣe ni. Mr. Pierce yẹn wà ń bẹ́ẹ̀. tó bá ti lè wà ń bẹ́ẹ̀ forget it ó ti lọ nǹkan máa yẹn kò wá straight forward according gbogbo story ẹ̀ tá a ti ṣí láti bẹ̀rẹ̀. tó ní relationship pẹ̀lú Karimo ó ní relationship pẹ̀lú Karimo. sure kò sẹ́ni tí ò ṣe lè rí àná fún ẹ̀ wá bẹ̀rẹ̀ pé wọ́n ní Mr. Pierce gan. wọ́n ní Larry Koko àti Pierce lórí record ọlọ́run méjèèjì lórí record. no Larry Koko ti share lórí platform kan tí mo wà lánàá ó ṣépè gan ẹ má yẹ ká gbé lọ ó ṣépè gan fẹ́ni tó record ó ṣépè gidigidi lórí program kan tí mo wà lánàá. Mr. Tunisco jerry Larry Koko àti Karimo ẹ má jẹ́ ká bìlì fún wọn jọ wà ní ṣé understand wọ́n jọ wà ní ṣé rí mo mọ̀ sọ kinní kan justice for Mohbad ayé ni lọ́tọ̀ gbogbo wa la dẹ̀ mọ̀ ló yẹ ká understand pé ayé gùn gan ṣé rí ẹ̀dá kan lè wà kó kúrú bó ṣe kúrú tó yẹn inú kékeré tó rọra wà níbi kun yẹn ibi tó jìn dénú bọ́ọ̀dì tó mọ̀ ṣe understand my justice for Mohbad gangan nínú èèyàn tó yẹ pé ní ẹ̀ẹ́dẹ́gbẹ́ fáwọn. Mr. owó ni kókó kẹjú wa mèdè Karimo gan ó pọ̀jù kó mọ̀ ní fídíò kọ̀ọ̀kan yẹ kókó ń ju ọ̀gẹ̀dẹ̀ yìí ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀. ṣe rí ó pọ̀jù kó mọ̀ ní ẹni tí o. mo ń dá yín lóhùn. ǹjẹ́ ẹ mọ ẹni tó fún wa ní wrong narrative from the beginning of justice of Mohbad? mi ò mọ. Karimo ló dáná gbogbo nọ́sẹ̀nsì yẹn lẹ̀ and ṣe níjọ́ tó bá yẹn parí ọ̀rọ̀ mo ń comment ìjọ yẹn síbẹ̀ pé Mr. Yomi don't trust these people no most especially lẹ́ǹtì tó wá fún wa ní wrong narrative lórí nurse lẹ́yìn ìgbà tó ti àkífẹ́ rẹ̀ tán ó sá lọ so gbogbo àwọn yẹn ló wá padà. lẹ́yìn wá ní wọ́n nù mí pa Karimo tẹ́lẹ̀ ṣẹ́rí innocent wọ́n wọ́n nù yín ẹ̀gbọ́n mi. One after the other, ẹjọ one at a time. Mr. Yomi sẹ́rí from the beginning tí Karimo ti bẹ̀rẹ̀ làwọn èèyàn ti ń wọ́nù yín pé Karimo ò ṣe é bá ṣiṣẹ́ but before ní táìmù yẹ tó gbọ́dọ̀ ẹ máa gbọ́ tó gbọ́dọ̀ bọ̀dà láti wọlé tó ti yé yín Karimo òun ló bring narrative nípa bàbá just for Mohbad jáde if ká ní pé Nàìjíríà wọn bá take care yìí sí ni ó yẹ kí wọ́n ti pa bàbá Mohbad láti gbà yẹn Karimo yẹ ko and again Karimo ń ṣe sójà o ordinary nurse ló ń ṣe sójà o kò ní ẹ̀ ń ṣe rí nurse o ẹ mọ̀ báyìí gbogbo àwọn narrative tó ń sọ káàkiri yẹ o kò sójà sẹ́ni kékeré o. So èèyàn lárí ọmọdé àní. ẹ wá rí lọ́kàn bá yẹn parí ìjà tán ní African TV pé ó fẹ́ padà níjọ́ ẹ̀mú ní Mr. Yomi ló dẹ̀ mọ̀ pé látìgbà tẹ́ ẹ ti jáde sí justice yìí
ni Larry ó ti máa dragi yín Yomi ń parọ́ ní Yomi ń ṣe ó ṣe wá jẹ́ pé ìsìn mo wá wo kánkọ́ọ̀tì wọn ń jọ yẹ àwọn èèyàn wá ń pariwo pé Mr. Yomi be careful of this people o all of them o they are not mean well for you o because wọ́n rí i pé you are the only force you are the only force now. èmi ò tiẹ̀ bá Mr. Larry kankan ṣiṣẹ́ nígbà tó ń parí ìgbà tá a bọ́ ta ẹ máa gbọ́ nígbà tá a tiẹ̀ bọ́ ta wá tọ́ ní ohun tá a ṣe yẹn ká lọ ṣe mo sọ lẹ́sẹ̀kẹsẹ̀ mo ní nígbà tí Mr. Lenchi yẹn tó sọ̀rọ̀ tó ní kíní kan máa ṣiṣẹ́ papọ̀ níbo mo nígbà tí yóò jọ peace lẹ́ bá mi sọ kí n dáríjì kí n má lọ because the truth of the matter is this ojúlówó ojú ṣàánú ó ti lo gbogbo ọta tó wà lọ́wọ́ ẹ̀tàn ó ti lọ sálágbọ̀n ṣé wọ́n tó lọ sálágbọ̀n torí pé alágbọ̀n ò padà gbọ́n ó ti gbọ́n mọ́ ẹ lọ́wọ́ Mr. Yomi sálọ sí kóòtù notice pé everybody ni Karimo ti bá jà sá hold on everybody ọjọ́ sí ìbájà kò ń ṣe pé òun nìkan ló bá jà gbogbo yẹn ń ṣèyàn mọ́ ìyẹn ti dẹ́bọ́ ó ti dìdàkudà ẹni àìjírí kò ní. ohun tó ń try láti sọ fún yín ni pé what I'm saying is that it's very easy for anybody to understand ìwọ tó gbéyàn lọ sí alágbọ̀n tó parọ́ tó ṣe gbọ́ ẹ̀ tó yẹ pé inú alágbọ̀n yẹn lọ ti fẹ́ arrest ẹ àbí fúnra ẹ̀kọ́ ló bọ̀tà sọ fún yín pé ọlọ́pàá wá láti zone wọ́n fẹ́ arrest òun ṣé wọ́n mú èmi lẹ̀ wọ́n mú mi lẹ̀ wọ́n ṣe kankan bó o ti bọ́ síta ó ti lérí fún ó ti lẹ́nu Yomi yẹn ń jù lọ gbogbo ọ̀nà ẹ jẹ́ kí n sọ fún yín African TV ó arrest Yomi Fabiyi ó ṣe kinní kan nígbà tó gbé mi lọ bí èmi máa lọ bí tó bá ní wá nígbà mo débẹ̀ ó rí pé ìlú ti ń change ó pé mo dẹ̀ rí condition jọ tí wọ́n fẹ́ arrest ẹ̀ yẹn as a matter of fact èmi gangan nígbà tí a ti bọ́ tánú alágbọ̀n táwọn èèyàn gbà kọ́ múnú alágbọ̀n yẹn ṣe bá lè dúró ń tà náà wọ́n fẹ́ mú títí kò sí nǹkan tó fẹ́ ṣe alágbọ̀n òní àwọn ọlọ́pàá alágbọ̀n ọgbọ̀n ní tèlé bọ́ta pé ó yá jẹ́ ká escape ẹ̀ pé mo sọ ẹ pé máàní tẹ́fẹ́ mo ní máàní ta fẹ́ mú yìí ṣẹ́ni bó ṣe ń gbọ̀n ẹni gbogbo fóòmù ti ń yọ èmi ò lè lóko èèyàn lọ́rùn o ẹ jẹ́ àlọ́ nígbà tí mo ní àwọn lọ rèé o mo ní so ẹmọ tó máa ṣẹlẹ̀ ẹ jẹ́ àrí strategize ìjọ kejì nígbà tó bá di ìjọ kejì Larry lóhùn ní high blood pressure òun ò lè padà wá mọ́ mo ní ó bá tán at the end of the day ó wá lọ sí court ó file fundamental human right pé ó wá sùn ọlọ́pàá sí court pé ẹ̀yin ọlọ́pàá o ẹ má arrest mi o ẹ má investigate mi o lórí pé mo commit a crime adájọ́ sọ fún wọn pé right mi ni and ọlọ́pàá tó ní petition against ẹ èmi kò ṣe petition without evidence AIG gangan tó kọ lẹ́tà tó ní kọ́ sùn tó sì sí court fake NGO yẹn ó fi kọ lẹ́tà sí AIG tí AIG ò mọ̀ pé fake ni tó dò bóun dá NGO tó wà legitimate lò AIG wá wọ́n báyìí pé so fake NGO ló ń dáhùn lóhùn ló ń kọ kíní sóhun tóun náà ń ṣiṣẹ́ tóun rán ọlọ́pàá òun which is a criminal offence that is forgery and perjury and impersonation yàtọ̀ sí offence tọ̀dọ̀ tèmi offence tèmi ò sí ń bẹ̀ at the end of the day ó wá ní kí ilé ẹjọ́ kó pàṣẹ fún ọlọ́pàá yẹn pé èho AIG yẹn pé kó má investigate ẹ pé is your fundamental right ó láre òyà wọ́n fẹ́ ààrẹ òyà ọgbọ̀nà alágbọ̀n lọ ààrẹ òyà ó sọ̀rọ̀ lórí social media gbogbo yẹn ló fẹ́ play fún adájọ́ yẹn kádájọ́ yẹn lè sọ pé ọ̀gbẹ́ni wá ojú window ni kò ti kọ́kọ́ fò jáde kọ́ ti mú ẹ because ìjọgbé wa yìí ẹ̀rọ ni and then the police are like okay let's go ó dẹ̀ tún sún èmi náà mo ní okay no let's go there mo ready àti ṣe so at the end of the day wọ́n bẹ̀rẹ̀ sí ń ba bẹ̀bẹ̀ pé kọ́ jọ kí n jọ Mr. Yomi nígbà tẹ́ ti kówó fún tẹ́ ti jẹ́ kó ṣe lẹ́yà ó wá fẹ́ lo ẹ̀wọ̀n ẹ wá ń bẹ̀rẹ̀ sí ń bẹ̀bẹ̀ mo mọ̀ pé àwọn pípù yìí náà ló wá involve torí Mr. Larry yẹn ò jọ ẹni tó lówó àwọn ọlọ́pàá ti délé ẹ̀ gbogbo ibi tó ń rìn sí láti ṣọ́kàkiri ó ń sákiri ni mo ní so at the end of the day you cannot be messing around bí òun náà ló máa kọ́ wọn ní tactics ní the other lady yẹn náà tọ́ ọlọ́pàá òfin mú àwọn ọlọ́pàá láti zone 2 ti lọ sí ilé ẹ̀ láti odindi Èkó wọ́n lọ sí eléwé ẹran commissioner of police Ogun State wọ́n láǹdì síbẹ̀ kọ́ṣẹ́ tó fèsì Sango Ọ̀tà ẹ wo gbonú àdúgbò tó máa gbà wọ́n wá débẹ̀ wọn ò bá ẹ̀ ń bẹ̀ wọ́n ti set àwọn ọlọ́pàá lẹ̀ látijọ́ yìí àwọn yẹn ń lọ lé ẹ̀ wọ́n lọ sí club tó náà máa ń lọ gbogbo ẹ̀ ni mo sọ fún pàtí tó ń lọ tó yẹ kó tó máa lọ ní Friday gbogbo ẹ̀ ni mo sọ fún pé ibi tẹ́ tún ń lọ rè lẹ́nìí ọ̀la lọ́ọ̀bá ti mú ọ̀la gangan ló yẹ kọ́ mu gangan tí ó mọ̀ bọ́ ara ti sọ̀rọ̀ fún ó ń lọ pàtí kan Mr. Larry yẹn lọ pàtí kan lọ́la mo sọ fún ni soso balẹ̀ tí ń lọ sí pàtí báyìí ó gba àwọn tó wà so and I choose to forgive not because the man Pierre said Yomi I will give you 10 million I will give 5 million no
even the person tó ń sọ̀rọ̀ wọn àti lẹ́yìn ṣẹlẹ̀ sọ Mr. Yomi ẹ má worry a máa yanjú gbogbo ẹ̀. The only person that was speaking to me honourably was the chairman pé Mr. Yomi ẹ jẹ́ ká ẹ itemize expenses yẹn and to settle out of court and then èlò the cost yẹn so that we can be able to know how to pay it. Money not to me, it's to the foundation. Torí owó foundation ni èmi kọ́ lẹ gbé sí court break the silence foundation lẹ gbé. Mo ní so àyíwá lẹ́nu yẹn ọ̀n tí send owó sí mi wọ Karimo ti bọ́ta ọ̀nà fún mi lówó fowó fún ta ni. Nobody paid me anything. Wàá rí mẹ́sẹ̀gì pé táwọn èèyàn ní kàbá ìlọ torí Ọlọ́run. Wọ́n ti rí gbogbo yín bẹ̀ lórí social media pé ẹgbẹ́ yín láti gbé borun ni so báwọn bá mú lámbà lẹ̀ irú Karimo yẹn kó máa sọ̀rọ̀ kẹ́ máa dáhùn irú yẹn ṣé ó yẹ kó sì máa sọ̀rọ̀ lórí app tó máa yẹ pa irú àwọn èèyàn bíi tiẹ̀ pọ̀ mọ̀ pé the reason tí mọ̀ pé problem tẹ́ni ni pé kò ń ṣe Karimo gangan ni problem people like Karimo tó like dọ̀tí bẹ́ẹ̀ yẹn àwọn ló ń jẹ́ kí irú ẹ̀ sì máa exist àwọn ló ń jẹ́ kí irú ẹ̀ sì máa you can't blame ṣé mi ní sì máa lọ́jọ́ kó máa gbọ́rọ̀ tó ń sọ àbọ̀rọ̀ ẹ̀ fẹ́ make sense mi o fẹ́ fi 250,000 owó ìyá mọ́mi lighton o fẹ́ fi ambush mi ń jọ sí mo tatu o tún ṣe lọ mọ́ mi lẹ́sẹ̀ mọ́ àní mi ò rí owó kankan nígbà gbowó yín padà ọ̀ tún fẹ́ gbàgbọ́ wọ́n ní irú iṣẹ́ wo gangan ni pátánì iṣẹ́ tó ń ṣe gbogbo yín understand pé this NGO Break the Silence Foundation ohun tó yẹ kí ibi tó yẹ kó sọ pé normally on a good day tó bá yẹ pé NGO yẹn lẹ get láti ìbẹ̀rẹ̀ which is NGO gangan ló yẹ kó get láti ìbẹ̀rẹ̀ not Baba Mohbad or Iya Mohbad lè kó fún because homicide dem treat only lè jẹ́ any of them gan ló wà ní kéèsì don't be surprised ọlọ́run lè sọ pé ẹni tó sanction ẹni tó wọlé lọ pa Mohbad ó lè jẹ́ ọba Mohbad ló rán wọn because ẹ bá wo body language ọba yẹn gan ẹni náà gbọ́ ọdárúkọ Zomo ẹni ẹ lè sùn ẹ bẹ̀rẹ̀ sí ní defend Zomo ẹ dẹ̀ kó fẹ́ nìyẹn kẹ́ni tí àwa ṣe investigation tó dọ̀rọ̀ Zomo ẹni tẹ kó fún tẹ donate GoFundMe kíní kan fún ó sọ pé kò possible. So you now see the whole problem. Èmi wá bẹ̀rẹ̀, NGO mi wá bẹ̀rẹ̀. Okay, the NGO is now making serious attempts pé owó yín ti lọ hangi síbì kan. Ẹ jẹ́ ká máa wo little frugal amount of money ká máa fi pursue case bó ṣe yẹ ká ṣe. Ìnira ni mo fi ń ṣe gbogbo nǹkan tá à ń ṣe yẹn náà. Kò ṣe bó ṣe yẹ kí normal NGO that is being led by somebody who is popular. Kò ṣe bó yẹ kí máa nira mi lára nìyẹn. Ìgbà mi máa láti gbé mọ́tò mi tí o tiẹ̀ bọ́ sí ìgbà mi mọ́tò tí o lé sí ìgbà mi máa travel máa ṣàfihàn report yẹ. Do you know how many things tí mo ti sacrifice mo ti nira mi lára just because I'm doing tó yẹ pé ó yẹ kí ẹ máa wá company wá comfort nínú kéèsì rárá. Tí n bá fẹ́ lọ ṣe ni màá lọ wó hòtẹ́ẹ̀lì tó wá expensive máa lọ sùn síbẹ̀ náà kókè mo ti yẹra o jẹ́ lọ sùn sí hòtẹ́ẹ̀lì kan o kí wọ́n lọ gbalẹ̀ kan. Ẹ bá post account Break the Silence o ẹjọ́ ẹ bá Ghanaian support o. And ẹ má post ẹ má ṣe yẹn mi fẹ́. Màá jẹ́ ibi tá a bá ti ń sọ̀rọ̀ náà ló ti. Ẹ má wọrí owó ìjọba yẹn wọ́n máa bí kò yé lu ẹ̀ ń ṣe kiri ni. So they don't know the difference. It's a shame. Because tó bá yẹ pé NGO lẹ́kọ̀ọ́ fún ṣé màá máa bèrè kélekèlé ni ẹ̀bẹ̀ ti dáwọ́ government máa execute lọ ni. Àwọn tẹ́kọ̀ fún wọn execute anything. Wọ́n ò lọ lé Mohbad, wọ́n ò lọ hospital, wọ́n ò bá witness kankan sọ̀rọ̀. Ibi tí mo tún try láti ṣe dé, mo tún try láti wọ́ spending yẹn mọ́ra. But wọ́n understand it. Wọ́n tún destroy wọ́n tún fẹnu tẹ́ gbogbo ẹ̀ kó jẹ́ last person arm robber lẹ́mú tó wà lára tíìmù yẹn you must be able to draw the person and lure the person to your side to give you evidence but wọ́n á fẹnu bà gbogbo ẹ̀ jẹ́ lórí social media nítorí pé gbogbo nǹkan tá à ń ṣe orí social media là ń gbé wá àwọn náà lọ máa sọ pé Yomi yẹn ó ti lè sọ̀rọ̀ jù Yomi yẹn ó ti lè ṣe kíní kan jù àwọn tó ń nímọ̀ tó ń ní kankan because I put myself down to be doing all sort of èyí tá à ń fẹnu bàjẹ́ ló pọ̀ jù kọ́lọ̀ ń kó wa yọ. Tell me a question. Mr. Yomi, ẹ káàárọ̀. Èmi fẹ́ béèrè question kan ni o. Ní nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn nígbà tẹ́ ń sọ̀rọ̀. You were saying something about ṣé ó yẹ ká máa cajole àwọn government kan tó ṣe duty wọn ni? Ṣé ó yẹ ká máa lobby DSS, DSP, EFS, ESSP gbogbo àwọn yẹn ṣé ó yẹ ká máa lobby wọn before they should do their right, their duty? Should we be lobbying? Take him down. Bẹ́ẹ̀ni sir. Take him down. All right. Even l'America. On lobby o. You lobby. Yomi wọn lobby l'America. Wọn lobby l'America tó bá ti di homicide case. Wọn lobby. Ẹ ní sùúrù ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ jẹ́ kí n dá yín lóhùn.
when I mean lobby, I have to state it to you. There are some things to happen naturally without hesitation. That is the government. But there are some certain aspects. But you have to pass a law to Mawulo Funlu. Even in the Senate, in the houses of assembly, there are lobbyists. That's different now. Policies now. That is different, Yomi. That is different from what I'm asking. I'm talking about maybe they are civil servants. Are they not civil servants? Must we lobby for them to do their duty diligently? That's my question. Ẹ̀bẹ̀ ilẹ̀ dárúkọ lọ́bì sọ pé senate ọ̀tọ̀ ẹ̀ ní kíní kan lọ́bì lẹ pé ṣé ẹni tó bá ń ṣiṣẹ́ fún ìjọba tó yẹ kó lọ́bì wọn mo fẹ́ ṣàlàyé lọ́bì tó wà different ni. If you think that there is a law or tẹ̀lé pé ẹ fẹ́ pass òfin kan tó máa wúlò fún lù ẹ̀yin tẹ́ ń propose bill yẹn you can go and lobby the senators or honourable members pé ẹ bá wa ṣe òfin báyìí kẹ́ lobby wọn kẹ́ kájọ wọn kẹ́ canvass wọn on lobby. Lobby here must not go with financially. The difference not to be question. Any suru mountain specified. But when it comes to asking the government officials, like police, they are all government officials. At the senator, at the kiniko, you can lobby people in that area. In area telling so people you call lobby, whatever the case may be. There must be a complainant in most cases, to get criminal cases. The absence of a complainant will slow down the investigation and the investigative activities. And I can tell you for free, I doubt if any member of Mohbad's family, Atini, Ebi Yawo, Atebi Oko, Ati Baba Mohbad, I doubt if any of them has even gone to write a complaint, even when the police intervened. Even when the police intervened, because if the only thing, Baba Mohbad lọ ṣe ní station ni pé get lọ kọ̀rọ̀ as a witness. Tí o officially kọ pé nísìnyẹn tí bá mi arrest now, get wá kọ official petition. Nígbà tí mo ti ní lawyer, ẹ bá wa investigate bye. Orí yẹn ló máa dúró lédì sí. Because gbogbo ìtí bàbá yẹn ṣe fún wa lórí social media yẹn kàn ṣe kíní kan wù mí tọ́wá tí wà lọ sí corona yẹn is everybody is going to be coming there as a witness wọ́n mọ̀ ọ̀rọ̀ yín lọ́bẹ̀ yẹn ni ibi tó yẹ kí bàbá competition lọ even when the police and the public intervened is to officially complain to the police where he will be the complainant. Now tó bá jẹ́ pé officially complain fọlọ́pàá as a complainant. Number one, àti bẹ̀rẹ̀ lẹ́ẹ̀ máa sọ fún wọn pé on the level ọmọ yín kú. Number two, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi pé ẹ̀ ń retí kọ́lọ́pàá pè yín tọ́lọ́pàá ò bá ti pè yín ẹ̀yin ò lè lọ́bẹ̀ because ẹ̀yin lè complainant. Tọ́lọ́pàá ò bá pè yín wọ́n ẹ máa lọ bá wọn ní pé kí ló ń ṣẹlẹ̀? Is anything I'm waiting for my petition o. Kókó bẹ̀ ni pé the man wọ́n gbogbo yín lọ sí corona inquest is the packaging of the entire family. First class drama lè wò yẹn. Yomi Fabiyi ló jẹ́ wá bí o. First class drama and all of you refuse to even say that, and the moment we start to say if you want the government to work for you, you have to be also upright. The government they believe more in community support, public information. Ìwọ tó ní case for 4 good months tó fi ti nọ́ọ̀sì mọ́bẹ̀ ẹ jẹ́ ká àzú pé bàbá Mohbad lọ padà lọ competition àbó complain lórúkọ statement pé òun wá ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹjọ́ sùn pé wọ́n pa ọmọ òun àbó òun fúnra pọ́ pa ọmọ òun wọ́n wá ní wọ́n mú nọ́ọ̀sì síbẹ̀ ṣé kò ń ṣe nǹkan tìjú ni pé the same nurse ni bàbá Mohbad wá ń bọ́ta ó wá sọ fún yín pé àwọn ò rí nọ́ọ̀sì rí o 2 years àwọn ò rí o 2 years going down the line àwọn ò fojú rí nurse. The question now is this. If you are the complainant in this case, don't want justice for money. How come you didn't even set your eyes on the person? Tell you Baba investigate. Should you come over here and investigate? Báwo gbàtọ́ ọlọ́pàá sọ pé Baba Mohbad ẹni tamúre o tó gún ọmọ yín lábẹ́rẹ́ ẹ̀kú tó pa ó dẹ̀ ti jẹ́wọ́ ẹni tamúre. How come tí Baba Mohbad ò fojú rí? And he's been going to radio station, TV station. That was why I came out. Me, Lamọ́lẹ́gbà yẹn pé Baba ẹ lọ nǹkan ẹ lọ ṣe nǹkan tó yẹ kẹ́ ṣe kẹ́ fi wo radio station lẹ̀. So, how do you want the government official to do? Baba Mohbad refuse that to you. Shama law Baba Mohbad. Because outside Baba Mohbad,
ṣé ẹ̀yin lọ bẹ̀ lọ complain ẹ kọ lẹ́tà lọ sí police station pé ẹ fẹ́ kọ́ investigate ikú Mohbad tẹ̀lé kọ́márètí kọ́ wá lọ́bí àwọn. So how do you want them to work? Did you make any move? Did you, aside Baba Mohbad, are you not supposed to make a move? Are you not seeking justice for Mohbad? You didn't make any move as well. So tani ẹ wá lọ lọ́bí tani ẹ expect kọ́ lọ́bí tani kọ́márètí pé kóun kọ́ máa ṣẹ́ lọ ta ló máa jábọ̀ fún? Ṣé Baba Mohbad tí o lọ síbẹ̀ for 4 months lọ́lọ́pàá máa fún nírí pé a ti ṣe investigation this stage yìí o and you are serious about this case tani kan jábọ̀ fún? I want to ask you, you did not go there, Jack Olusola. Baba Mohbad did not go there. Tani kí ọlọ́pàá iṣẹ́ tó ṣe for 4 months yẹn tani kan jábọ̀ fún? Who is the complainant? Ta ló máa lọ testify? So the question is, when it comes to lobbying governments or government official, ó yàtọ̀ síra wọn. When you lobby, please, I want you to do this. Sensitize. Go there. What is happening to my stuff? And at the end of the day, and it's also the public until last January, last about the case Mohbad, until we came in, nobody, no single body wrote to the police officially and said we are the one asking that they should investigate Mohbad's case for us. Everybody was waiting on the coroner inquest. And when I came in straight, I told the Guresi, I told Lagata, I told them, I said, at the legal team, if you want justice in this case, they need to suspend that coroner inquest and police do their job. And we can push the police to do the job. They thought I was joking. Because the police don't investigate. If there is any other person, it's probably the DPP. That's the ballot supply one information. One wo, to be credible. One wo veracity, authenticity, and they write charges around that one. But most importantly, it is the police. Nítorí pé number one, gbogbo wa a mọ̀ pé ọlọ́pàá ò tí ì ṣiṣẹ́ ọ̀ tí wà standard débi ta fẹ́. A kàn ń demand high standard lọ́wọ́ ọlọ́pàá, but a mọ̀ pé ibi tó wà wọn ò tí ì débẹ̀ rárá. And most of the officers there, they need training and retraining and retraining. Kó tó lè meet the standard ta fẹ́. 99.9% of Nigerian police officers wọn ò tí ì lọ seminar débi kó ń lọ training. Àwọn privileged ones lọ́kọ̀ máa rán ẹ̀yàn kankan. Bóyá ẹ̀yàn méjì state kankan lọ́ máa rán lọ. So I don't know who I don't know who is going to be expecting that at this stage. All up at 4 months, not 4 months. The police, in the course of that, went to court to ask for extension. Láti di Naira Marley mú, Prime Boy, nurse, wọ́n tún gba extension. As she investigates, we need more people to come in and tell us things. We need more witnesses after 4 months. And èèyàn kan ló ń béèrè fún, tẹ́mi believe kó ń béèrè fún justice ní Baba Mohbad. But I never knew as at that time until I got an inkling that it wasn't even there. Prime Boy ní ẹ̀kan tó wá kọ̀ yọjú sáwọn òun nìkan lọ yọjú sí wọ́n dẹ̀ lọ. So how come you did not see the nurse? So èwo ni ká gbàgbọ́ ṣé bàbá ló ní kí nurse máa lọ tóòtọ́ ni àbí bàbá he did not even make attempt to see the assailant ẹni tó pa ọmọ ẹ̀ because mo bọ́ ta sọ́ngbà yẹn when I was Mr. Yomi, with all this narrative tabatunika wo baba Josie antecedent so far, would it be fair to say ka conclude pé baba gangan is behind the pie of this boy? You know, we will need a strong evidence, but with his body language, with his body language, ẹ máa gbọ́ Yomi, Mr. Yomi, ẹ máa gbọ́ nǹkan tí mo sọ kí nọ́ọ̀sì máa lọ number one wọ́n fàgbà wọn ní lọ́dọ̀ Naira Marley ọ̀rọ̀ tí bàbá yẹn sọ wọ́n ti tètè lọ sí quick àwọn Naira Marley fàgbà wọ́n fà jùlọ wọn, that's number one. Number two, wọ́n sáré lọ sí bọ̀bọ̀ yẹn quick. Number three, nọ́ọ̀sì máa lọ. Number four, gbogbo go funny bàbá gbogbo owó lọ wọn ṣe kankan. So would it be fair to say okay wọ́n tún dárúkọ Somo bàbá bọ́sítà ọ̀rẹ́ ní para. So it's just would it be fair to conclude pé bàbá mọ nǹkan tó pa Mohbad? Mr. Jack ẹjẹ bá yín fi kún. ẹ má ti fi kún kẹlẹ fún kún dáadáa ẹni sùúrù. Bàbá tún ní photoshop ni. So all these things now tábà wo gbogbo antecedent yẹn ṣé à lè conclude pé bàbá gangan ló rán yàn kan ló rán Somo kan lọ pa Mohbad mọ́lé because irú Yomi náà ń sọ pé tóun bá sọ̀rọ̀ pé a máa sọ̀kò pa bàbá ni yes that's another thing. ó tún àlejì ó ní ẹ fẹ́ pa ọmọ mi bẹ́ẹ̀ ṣe pa promise. Now the point now is ẹnìkan sọ ní comment section only I'm not making sense tábà wo gbogbo antecedent yìí I think I'm making sense o
gbogbo nǹkan tí bọ́dì yín sọ tí wọ́n ní sọ tí gbogbo wọn sọ tí bàbá fúnra ẹ̀ sọ. ohun tó wá fọ́ ní jù ní pé láti bàbá máa. hello Mr. Jack ẹ jọ maybe question kan lọ́wọ́ Mr. Yomi question mo believe pé ẹ lè answer ẹ̀ as at now gbogbo nǹkan evidence tẹ́yìn náà give tẹ sọ káàkiri nísìnyí you came for justice for Mohbad and àwọn èèyàn ń dín lọ́wọ́ justice for Mohbad tẹ wá fún nísìnyí ẹ petition Wunmi right pé suspect àbí bẹ́ẹ̀ kọ́ ni. I didn't petition Wunmi. ní ìsìn I did not petition Wunmi. Okay, hold on ẹni sùúrù assuming that pé ẹ petition Wunmi assuming pé ẹ petition Wunmi báwo lè ṣe gẹ́ẹ̀tì arrest warrant fún hello Makanaki ẹ ṣe jẹ́ kó dájà Olúṣọlá lóhùn before you ask your own question. no ibi kan àjọ ń lọ also point kan ibi kan àjọ ń lọ báyìí tó sọ bẹ́ẹ̀ ni pé ibi kan àjọ ń lọ ONG human rights táwọn fight fún nísìn ìgbà téèyàn dín lọ́wọ́ tẹ mọ̀ pé nǹkan báyìí ó dàbí pé ẹ sọ suspect ẹ pé ó wà ní báyìí ọmọ ẹ àbí something like that why can't you petition the right person pé okay nǹkan báyìí ẹ fi gbé wọlé kó fi lè sòótọ́ ọ̀rọ̀ tá a fi ń kàkè tá a ń lọ àgóta àná sí right and right ṣó ti yẹ ẹ ti mọ̀ pé máa rí gbogbo ọ̀tẹ̀ sọ nísìn ó ń disturb yín ìbẹ́tà ni pé kẹ́yìn kan petition ẹ̀ sọ pé nǹkan báyìí ló happen. ẹ jẹ́ kí n dá yín lò in the course of the investigation tambalo of course I might not come to social media to drop whatever I think anything that will help the police I will supply to them and certainly Ijoto invited Babawa after he even confirmed that on the 11th Lomowoku, which is part of the things that I shared with the police, Tom will look into that case. And when he was invited, I was distracted by Larry Omodia's stuff. Because again, Baba go back to the true picture. Because all these things, I'm sorry, I would have been putting it before him as a complainant. But I was not there. Larry yẹn ti fi tiẹ̀ kó bá tèmi. And at the end of the day, me mo bó ṣe ṣe gbogbo ọ̀rọ̀ yẹn mi mẹ́tò fún wọn ní whatever they did. I don't know how. I didn't even see whatever is order tó náà get látọ̀dọ̀ IG tó ní kan transfer case yẹn lọ padà lọ sí pàǹtí. All I just noticed was that èmi ti wà nulẹ̀ lálágbọ̀n mi lè mú fóònù wọlé. So my phone is with them for hours. So gbàtí ma fi ṣe náà mo rí miss call IP yẹn mo ń pè kò gbé. Gbàtí ma fi dé zone 2 padà tí mo rush débẹ̀ to know how far they've gone with the baba. Only I want to know kó máa lọ gbà tó ti try láti bá mi sọ̀tọ́ rí mi dẹ́ AIG wọn náà ti give order látòkè pé kó máa transfer case ẹ̀ padà lọ sí pàǹtí and since I was not there I would have been there to air my part tó bá yẹ pé kọ́ ìrìn nígbà tí mi sí bẹ̀ àwọn ti transfer ẹ̀ lọ so kí n máa lọ sí pàǹtí àwọn pàǹtí ló máa ṣe case yẹn lọ́sìn pé wọ́n ti transfer suspect méjì wípé as a matter of fact gan ìyá Mohbad tún bẹ̀rẹ̀ sí ń pariwo orúkọ mi nù zone 2 bẹ́ẹ̀ Yomi ló tún ní kọ́ gbọ́mọ òun o Yomi ló ṣe kinní kan mo ní okay I went to Panti so I wasn't there kinní yẹn ó ti pọ̀ jù mo fèsì kan bí àwọn yẹn náà ń throw ara wọn on the way to block whatever I am doing how many kinní mo ní káríbi tó jẹ́ pé bóyá kinní pọ̀ èèyàn ní resources àwọn ní èèyàn púpọ̀ some people would have stayed with him maybe some lawyers would have stayed with them ma ti give one heads up but èmi pẹ̀lú àwọn little volunteers tó ń tẹ̀lé mi kiri àwọn yẹn dẹ̀ wò pé àwọn ò lè fi mí nìkan lọ kí n lọ sí alágbọ̀n wọ́n tún tẹ̀lé mi lọ sí alágbọ̀n they cannot face the baba or whoever they brought in lẹ́yìn èmi àbí lawyer ni and the lawyer have to follow me to alágbọ̀n because we have limited resources one lawyer nìkan ló tẹ̀lé mi so those are the constraints we were facing but ìyẹn ó bà ní kò bàjẹ́ gbogbo eléyìí kò ṣe pé ká lè ṣe. ẹ support break the silence fún wa o àwọn tó wà níwájú wa lágbára jù wá lọ o ojú òní tí yẹn jọ ẹ ní dààmú gbogbo yẹn sì lè ṣẹlẹ̀ gbogbo yẹn sì lè ṣẹlẹ̀ ẹ ti understand but gbogbo ẹ náà how many people will understand that what we are trying to achieve is to remove the stumbling block and bring the truth out because the more we dig the more we beginning to get clarity now a ti mọ̀ pé kò ń ṣe pé èèyàn kan ló wá láti ta tó wá pa Mohbad téèyàn kan bá dẹ̀ wá láti ta ó nímọ̀ àwọn tó wà nílé ó nímọ̀ wọn ni because whatever they do ohun tó fi mú àwọn tó wà nílé ńjọ́ tí Mohbad kú tó ń sin Mohbad tó dẹ̀ lọ ń ju nǹkan sí ojú olórí ẹ̀ as a substance to shield themselves it shows clearly they are trying to remove themselves and they are trying to protect themselves against whatever they have done not on behalf of àwọn tó wá pa láti ta
So at the end of the day, àti mọ àwọn tó wà ní ọ̀rọ̀ yẹn. But we have to think ẹni tí ìṣẹ̀ bá ń bájà tó fẹ́ kúrò níṣẹ̀ stage yẹn lẹ́ máa mọ̀ tí story ẹ̀ bá change ẹ̀ ní mọ̀ ohun tó ti ṣe ń kọ̀rọ̀. And whatever the case may be, èmi dẹ̀ ṣe sọ ọmọ nínú ara tèmi tó bá jẹ́ pé lóòótọ́ number one bàbá Mohbad òun ní kọ̀ọ̀kan ṣe ẹ̀yin kọ́ lẹ́ máa rò kó ọmọ yìí nígbà tó yẹ pé fẹ́ lọ fi wá justice tó bá yẹ pé fẹ́ lọ sí ni gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn are enough to go and bury him in Ọbalende or Ikoyi cemetery lẹ́bàá máa fi pé artist mi mẹ́ta bẹ́ẹ̀ Lashmuda wọ́n fẹ́ ra casket o wọ́n fẹ́ tẹ̀fẹ́ síjọ́ ẹ̀ wọ́n á dáwó yẹn wọ́n á lọ sí síbẹ̀ but not even the land mo wá ní ilẹ̀ tó ti fún yín under interrogation máa bè lọ́ọ̀ bá pé ilẹ̀ tó ti fún yín kẹ́ fi kọ́ church ibẹ̀ lẹ́tí fẹ́ lọ sí ọmọ yẹn sí kí ló máa ṣẹlẹ̀ sílẹ̀ yẹn later tí ò sí lé ń bẹ̀ kí lẹ fẹ́ kọ́ sórí ẹ̀ so at the end of the day question tó bá fi lẹ̀ lọ́wọ́ fún ọ pé is there a motive gbogbo yẹn it might be subject to new investigation tẹ bá dẹ̀ gbogbo wọ́n ti kó gbogbo àwọn yánpọnyánrin gbogbo àwọn pátákópa kọ́ máa try láti máa protect gbogbo nǹkan tó bá ní ṣe pẹ̀lú side bàbá yẹn ibi tèmi tẹ̀ ti fura pátápátá nìyẹn pé justice lọ́wọ́ fọmọ yín ẹ wá create àwọn kan láti defend kọ́ máa defend orúkọ bàbá yẹn. kí ni oní frame bàbá oní frame. so nǹkan tí bàbá tẹ̀ wá ní kí lè wá kó àwọn èèyàn kan jọ àwọn yẹn náà wá ń ṣe bẹ́ẹ̀ pé àwọn ò tiẹ̀ réyàn gidi tọ́ wọn they are not informed. How come will you be saying that ẹni tó gba public fund tó ń lead the onslaught people should not question it. kókó ọbẹ̀ ni pé at the end of the day mo wọ why are these people trying to say tabasọ̀ nǹkan lọ báyìí ẹgbẹ́ wa báyìí tabasọ̀ nǹkan báyìí àwọn ọmọ ẹni là ń jà fún tẹ bá fẹ́ lead ẹ lead justice for Mohbad wọ́n ní kẹ wá sọ́nà ọlọ́pàá ẹ̀ lè lọ́bẹ̀ wọ́n ní kẹ lọ síbi kan ẹ̀ lè lọ́bẹ̀ ẹ̀yìn kan ló gbọ́dọ̀ wá báyìí ẹ̀yin dẹ̀ lẹ́ ń lead bẹ́ẹ̀ pé kémi gan èmi tí mo yọ àmì ẹ̀yin ní bàbá ẹ̀yin lẹ́ bímọ yín náà ẹ̀ máa rẹra yín sílẹ̀ ni. But what he was doing is extreme pride and that leads to destruction. Èmi ni mi gbọ́dọ̀ lọ báyìí, ìyẹn báyìí lọ gbọ́dọ̀ pè mí, òun ló gbọ́dọ̀ wá bá mi, mo rò pé ta ni bàbá yìí. Ọmọ yín gan tẹ̀rọ pé lórúkọ gan mo fi kàábà búra mo fi wọn máa jẹ́ lẹ́yìn kò ní sọ pé kémi wá bá òun tó ń bá for anything tó bá wà láyé. Tó bá dẹ́jọ́ òun lògo tẹ dúró tì family yín, àpapọ̀ ẹ̀ ní sọ fún mi torí mo jó iṣẹ́ tí mo ṣe ìlú lèmi ràn lọ́wọ́ kò ń ṣe pé bóyá mo wò pé one individual mi ì dẹ́njú omi lẹ̀ because of one individual. I want to help as many people I can help. And this boy, ó ti fi kú ṣàgbà everybody, kò lè sọ thank you. Ẹ̀yin tẹ́ wà tí lórúkọ ẹni ẹ̀yin lórúkọ òjò mi lọ, wọ́n mọ̀ yín mo rí pé kí ló ṣe bàbá yìí. All those antecedents are enough to charge him or to write police to investigate him. And it can happen. Even coming out to say on the level lọ́mọ́kú tó dẹ̀ pé wọ́n ti pariwo 12 tẹ́lẹ̀, we can still get him, like, bring him in. Ìmọ̀lẹ̀ forúkọ sí tẹ́lẹ̀, ṣé tension ṣì wà lára yín náà ni? Tẹ́ẹ̀mù ìyàtọ̀ nù 11 and 12. Mr. Yomi ṣé gbogbo ọtẹ ń sọ yẹn ẹ wà right but ẹ̀yin náà ti ń fi emotion sí táwọn ń pè nǹkan ní NGO àbí wọ́n ń pè nǹkan ní woman activist nǹkan tí ò wà right yẹn máa ń fight fún ẹ wo ẹ fi ra yín wé Oríyọmí that time Oríyọmí ní case kan ní tó ń operate lọ́wọ́ tó Yọmí wá fẹ́ ṣe nǹkan á ṣe ní public pé nǹkan báyìí ló ń lọ nǹkan báyìí lòun ní ìdáná dẹ̀ ṣe fún everybody wà wí ẹ̀ ní ìsẹ̀yìn just suspect pé bàbá yẹn dín in lọ́wọ́ ẹ̀yin náà dẹ̀ keep quiet sọ kankan ẹ̀dẹ̀ ń bìrì pé káwọn èèyàn máa dáwọ́ pé ẹ fẹ́ máa fight fún justice dẹ̀ ti mú ẹni tó mú justice ó ti dì mú lọ́rùn kó má lè sọ̀rọ̀ ibo là ń lọ ibo là ń bọ̀ táwọn fún bàbá yẹn ní problem it's better kẹ petition kẹ sọ pé nǹkan báyìí lẹ suspect ẹ̀ tó ń ṣe káwọn èèyàn support kọfí justice. We just have to continue to fight. Mo ṣe wà ń bí nsìn mi ò wẹ̀ mi ò ṣe anything aṣọ tó wà lọ́rùn mi aṣọ tí mo fẹ́ fi campaign justice.